atawon to wo batawo pepe atawon we okun won opo olorun ṣugbọn olorun to ni ijo e fun rara e agbe ara e nija mo ti soro kan si waju ki gbogbo kerubu na sera fun lo gbadura ki won lo gbadura ko se to kan mi pelu won ijo kerubu ijo olorun ni mo fi opo soya ijo to ni majemu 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 ijo to je wipe ko so ti won gba ti lowo olorun kerubu asirafu won gba gangan ti lowo olorun sir nijo kerubu to je ijo emi olodumare yes sir won ma nkorin kan tin ba wa lori oke won ipinle ti jesu file le le yi ti baba aladura nto keda ma se rope ko ye kuro nibe o duro le kristi apata kerubu kerubu eyo serafu eyo ati pipinle le le lori otito ati pipinle le le lori otito awon to ba ti mo awon to ba ti mo nkan ti ko da le ori ipinle yen won o ni pembe my lord jesus christ ijile olorun ni mo fi ba yin soro mo wonu emi kerubu ati serafu lo oga ni mo fi ba yin soro eni keni to ba ti mo ti ki se ti olorun tabi ti ki ti se to wa latowo mose ikaba ori mo lade won ni pembe ohun gbogbo ni akoko wa fun olotu daddy evo e show sir in fact oro na o ki sese ragu sir ati pe oro tun jade wa lati owo olorun sawon alagbara eyi to wa wi to luwa lase o wa no kan sugbon awon bi kan ti prophecies jade le kan mo ti fe sai pada si ba pa jude lori ijo kerubu and serafu tori bi ijo na se lagbara to a kan saide ri ni ni september of december in September 5 Saturday Sunday ni obirin kan to so wipe olorun fun ara e lo gbe awon alaigbagbo dide ni London
o le n to fun lowo yen pa lai gbagbo ni pa arab ni o fun ni 5.2 million euros lati fi run church lati fi ko church ni London pe the same person loluwa tun wa lo to tun fun ni 5.2 million euros lati fi ko church in Nigeria o lo n se adura kan fun won ni igbo won riru grace be en ri igba to wa kojo yi London Kerubu and Seraph na ni ni jo yen awon alagbara wa si jo yen ninu lati ri oba ife ti on pe ni oba adeyeye inu won lati general obasanjo ati awon mi bebe lo papa julo ti wa ya awon yen lenju pe baba adeboye redeemed christian church of god won wa lo wa wo pepe won fi bata wonu pepe lo direct sinu pepe ati baba adeboye ati yawo won iyan te tun wa kere wo ma tun wa gbeleke adeboye wa nijo kan omo baba adeboye last born won iyan ti yawo e wa won wa wo ijo iyan wa won wa odubule si wa ju leke leke tun wa gbe ese lori pepe yen pelu bata yen o gbe ese lori pepe yen gogo direct putting this altar into your hand almighty is your place we ask almighty god that your presence will never push your gospel across this whole universe in the mighty name of Jesus. Amen. And Lord, please never let your presence leave her nor forsake her in Jesus' Amen. Name. Let her be well with her family. Amen. Let her be well with her well-wishers in Jesus' name. And Lord, please keep her as your daughter in the mighty name Amen. Of Jesus. Keep all those who are connected to her in Jesus' name. Amen. And don't let anyone miss your kingdom Amen. In Jesus' name. Amen.
And you that you've done it for us, please let us always come back to give you gratitude and thanks in Jesus' name. In Jesus' precious name we pray. Amen. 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 In Jesus' name. Be care me once of only be me to have a bed, she shall go by me, not she shall. But laying by on your two beds in sorrow be ah, being gentle to Danny King on war, but a war, pepper, name, but you open it so you pay. You war, Kerubunia, with a low low time, will allow to any private jets, no problem. Then, okay, no, I let be very gentleman, King Sorrow. I mean to look somebody, yes, money, but in your belief, be, but until I want to be no sin. Bawo ni bata se tun gori pepe ninu ijo kerubu tori nti Olorun loyin fun lati so iwe ko ma je ki bata ba ma je mu je papa julo be so pe ni igba kan olori kan to don wo ni cc o shalaisi lojiji a de tun gbo gbeyan kan te wo bata onu sele ni parish kan to je soja won lo gan ni fujo meje le mi fi gbede ko to wa di pe on fara re tun lo ni seri on te so sa yes sir sorry sir Olorun lo ni ijo e bibeli wi pe ohun gbogbo ni akoko wa fun atawon to wo bata wo pepe atawon we okun won opo olorun ṣugbọn olorun to ni ijo e fun rara e agbe ara e nija mo ti soro kan si waju ki gbogbo kerubu na sera fun lo gbadura ki won lo gbadura ko se to kan mi pelu won ijo kerubu ijo olorun ni mo fi owo soya ijo to ni majebu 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 ijo to je wi pe ko so ti won gba ti lowo olorun kerubu asirafu won gba gangan ti lowo olorun sa to do ade bi ijo ni o gbogbo awon ijo to ko ira won yen won pada wa ba won loru o awon pentecostal pastor won la won aimoye woli kerubu ton ba wonu ide ton ba wonu idamu ton tu won sile temi mo ton ma gun ori oke wa ba won loru baba ori oke kerubu la won wa bo bye bye won ti ta won lofa o bo le daruko awon pastor kan to je pentecostal se ri ni ti yen fun rara olorun de yo gbe ara re nija Jesu oyinbo ni bo lo wa won kan fori gbalẹ njo kan ni ton fi gbo church fun awon eyan won kan rin lo ni church won fi hun gbo structure kan ti gbe dide won de fori gbalẹ nbe won de Oluwa fun ara e lo ni ijo yi o de le ja fun ijo yi because awon eyan so pe mama yin na be owo nla nla lo gbe kale fa awon eyan bi 10 million bi 100 million bi 20 million bi 50 million owo bi to de wa lo dai pe so ti tu an so nsin sa awon yo kan te le mama ka kiri awon ba n wa gba pants ti won olotu yes sir so sorry sir wo so gangan mo ni igba kan ni Jesu oyinbo yes sir no won kan wo ile la rojo yin na ni sir won fi kan wo awon eyan won ko won ko subu won de fori gba nkan kan igba kan de lati gba won ti gbe church en dide sir igba kan ni tajanaku ni mi church en ya ya won ta so nsin ni side katangwa be nsin sir de no se de won there's a church work on yoke oyinbo nbe ni bi songo ni oke oyinbo ni gbe ni won ti ogun state government ti council ibe ni bi local government yi that is oke no not oke odo oke oyinbo that is songota side is on good. Think about the Koja winners. Think about the Aton, yes sir. Nijo Kerubu to Jay Joe Miolo do Mari. Yes sir. One man calling con. Timbawa Lori Oke won. If we let Jesu file lele yi ti baba la duranto keda ma sherope ko ye kuro nibe o duro le kristi apata kerubu eyo serafu eyo afi pipile lele lori otito afi pipile lele lori otito amen yes sir ipile otito ni ipile ododo awon to ba mo ti ko da le won o ni pembe Jesus Christ
ejile ni mo ba yin so o na ma gbo mi bayi ko lo ronu ku ada awon to ba mo nkan ti awon to ba ti mo awon to ba ti mo nkan ti ko da le ori ipile yen won o ni pembe my lord jesus christ ejile olorun ni mo fi ba yin soro mo wonu e mi kerubu ati serafu lo oga le mo fi ba yin soro eni keni to ba ti mo ti ki se ti olorun tabi ti ki ti se to wa latowo mose ikaba ori mo lade won ni pembe ohun gbogbo ni akoko wa fun olotu eru ba mi fun kan te so sa eru ba mi sa won o ni pembe tin ba ni ki ma to asiri ilu ma daru tin ba ni ki to asiri opolopo nkan to oluwa tenu mi so elia olorun oba o lori ijo kerubu ni ti the apostolic church ni ti the cac olorun di di daruko gbogbo won gbogbo won mi o sa mo number le won mi o mo anybody won ilu ma daru opolopo oni opolopo ma fe pada leyin Christi Jesu bibeli wi pe oni arun gege bi agutan si ikoko oni je ologbon ko si lemi tutu bi adaba ni ke yo je ologbon bi ejo se mo pe ejo ma fogbon rin nu gbo ni beni sir even ninu to ba wa nu yara eyan o ma fogbon ma ba ran gbe na se mo gbe be beni so gbogbo nkan yan ki se to fe lo titi kashu so ko le lo titi se Jesus Christ awon kan dun enu ju ti won lo awon dale ni he imu ba ma se lika ni mo shin omo malaika go won ti pare maye sa oh e wo sa eni keni to ba ti gbin ohun ti olorun o gbin sinu ijo CAC kerubu won ke pe eni kan wa ni abule egbai kini kan o empty many ti mo so yi labule egba oni camp sona abekuta kini kan ni o kini kan ni mo le ma woran e oni branch si abule odu sheri mo dupe o mo yin olorun logo ohun to ba oyan leru ni sa ni pe won ko oyan leru e imagine ki musician to popular to n ri show gba ni every week ta oyan mo pe musician e popular o ni ogo won de ra moto won ko le fun ati ri show kan gba ni arin osu wa di wahala o wa ri pa awon show to ba n gba gba mi ada pe omo kekere n se birthday bi omo 1 year kilo na wa kakiri nu moto nla lo ra fun sa ati le sa kilo na wa kakiri to ba je ni to wa ninu emi sha le teri sibe aimoye ijo ton ti n pe mi ore mi kan won pe mo ni oluwa ni ko ma lo o ijo ton pe pe ko wa ba won se pade yi ma lo o ko lo tori owo ton fe fun o gbori ota yen lo yaro sile elia olorun oba o o yaro sa ko fe se yen ni de ni my jesus so aimoye ijo ton ti n pe mi aimoye ijo ton ti n pe mi ti ki ba se pe àwọn ọmọ israeli wípé wọn ní tí kì í bá ṣe pé olúwa tó wà ní tiwa ó ní kí ni kí israeli kó máa wí nísinsìnyí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní orí òkè ìlú àjìnà rí wọ́n dá ogun sílẹ̀ agbára ilẹ̀ agbára ilẹ̀ má jẹ̀mú olódùmarè níbi tí christianity ogun inú ìmọ́lẹ̀ níbi tó ń le dé bó dẹ̀ tẹ́ mọ́lẹ̀ kò ṣe nǹkan kan jésù àwọn tó da ogun sílẹ̀ tún bèè lọ́wọ́ mi pé ṣé nǹkan kan ò ṣe wọn tún da ogun sínú májèlé sínú tí fún mi mo lọ wẹ lódò babalọla mo dé wọn ti da ogun sínú tí tí mo pò olúwa ni gbé mu mo dẹ gbé mu sojú wọn àwọn ọlọ́dún wa bàbá ṣé ẹ wà ókè àbọ̀kú tẹ́blẹ̀ wà fún yín láti ṣé ẹ wà ókè sà mo ní kò sí nkankan tó ń ṣe mí ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀ gbà tí wọ́n ṣe gbogbo kíní yẹn tí wọn ò rí ṣe wọn tún ráyà kìlà wá so ṣe rí gbogbo nǹkan wọ̀nyẹn mo ti ṣe rí àwọn nǹkan kan wà tí olúwa sọ tí n bá sọ ìjọ á dàrú
awon ti ita won ti won mo otito won le fe pada leyin olorun so ohun gbogbo ni akoko wa fun no don ba on lero ni pe won ni owo epe owo ta ti se pe si owo ere bi ki o ma lo ki o ma gba owo ti o mo di won ni mama ti gbe 10 million fe niyi mama imu gan won ni pe ma gbe 10 million fe yan kan are oya igba to lo n gba toju ni US o tun wa densin o ti di pon gbo onu tole ko to ya gbe awon owo 10 million 20 million yi nje o da ka omo olohun ma gbo owo kakiri owo ton omo ipile ta won na ba jo omo olohun ni to to so iyen lo ba oyan leru sa seri gbogbo won yen eja party tori ta ba ni tin ba best speaker ilu adaru tin ba best speaker ilu ma eje ka pa gbogbo won yen ti ibikan odo baba mi kan ni mo lo mo ko lori oge kan mo wa nbo mo wa pe baba se wa ni isagamu awon na won si isagamu pe ife la won wa o ya won baba wa mo fi towo towo da ko won baba wa kan de ola prophet kan de ola ti baba apostle ti won bi sowo baba apostle ayo baba lola ben Boba ni ife la won wa ah mo ni kon ma wori pe ife gangan ni mo wa ti mo fi pe yin Jesu won ba jiwe odo ile won ba lo ile won ba ti ma dodo won ah wa ni ki lo de ti fe ri bayi ah ori ere ere ise wo ah lati oba lu fun won gbo be lo ah no ori ere ere o de gbere pa won orisa se re lori ile ife wo gbogbo e kon ira o ra o ni ori ilu orilede ile yo orilede yoruba wa the priesthood ah ni baba e ma wa soro oni eh oni pele ah mo ni nkan bayi ni oluwa de ba mi so oni pa oba ilu yi o bo ba so fun baba ah baba ni looto ni oluwa so mo ni ki lawon iranse olorun wo nu ilu yi ti won o le gbe isoji adua to la ah baba e wa ni se mo mo pe nkan kan sele Elia pe won wa so fun oni o pe won ni oba wo church o wa nu palace no chap I mean chapel ti oba tele oba okun adesiju ade olubuse 2 to ko sibe be ni pe oba yen wo church yen won no wa won lawon kan awon christian kan wa lo ba pe ah kabiyesi ki lori te fi won lo so pe opolopo awon iranse olorun lawon jo n pade ni ile eledi ile kini awon baba ile baba lawo pe kini awon na lo tun ma wa awon ti mo pe we eni aye ni awon awon na na tun wa na tun wa n gbadura fun awon pe opolopo won bo se n wa ni pe won so pe eni kan wa ni ife yi to n mo pe to n ohun ko ma n gboruko baba eni pe iyen nikan pe awon tawon je kainde ola nikan lawon o ti ri ninu ile di yen ni be ni sa ya gbara kan ti ma n pade pe awon tawon jo n pade pe tori e lo se wo tawon ro pe won a tun fori ofe ma jemu olorun fi ra won pada won fi ra won pada oga so tun wa ye ko wa je pe iru awon yen na kan ti won ba won se n ma tun ma wa sami labe tori e lo se wo na oga o Elia olorun oba awon ran se olorun de wa me ẹ wo nkan ti gbagbọ da abawon iranse olohun abawon ba awon igbarumole se meeting ni sir because ko ye mi ki pastor ti won o ba ba gbarumole se meeting bawo lo ba se fe ri won bawo lo ba se fe ri won eru ba mi omi jabo loju mi nigba ti baba yen so fun mi jesu jesu kini igbagbo wa dance jesu christ so seri eyi ta so nipa ojo bo ni oluwa wi jesu jesu I tun ma ri film wo gan awon film kan wa ta ma wo laipe yi awon a ti wo awon kan o ti koja another new release film new movies o ma jade that means maybe people should pick their copies ni ebi peju lane yes serious so ba riro wo any time so e bo wa lori oke olodun ko le lojo kan olodun gbe iran e wa ba mi iran yen Elia e n ba mi o ga o olodun sanu mi
ninu ipade yen ko le debi isoji yen lori oki yen lolohun kole ko le debe ninu iran yen mo ni kon gbe bag bag la kan meji ninu iran yen pe kon gbe lo fun mo ni kon da pada mo de ba program lo lolohun mo mi ri iran yen Oluwa kilele Olorun ni lo ba o pade bo Olorun se download e fun mi niyan lawon alaso tele kan na tu wa so fun mi pe kin sora o awon kan won ma fe connect mi many kan ton ma gbe owo fun mi oni mi o fe toro ko bo tawon eyan fun mi to mi So I share the bobo when you to one or to law. Sa won lili one ya law. Ah law. Oluwa fun re akakuro. Benny, share mo ma ngbadura kan Oluwa da ku ma fi mi se apere buburu. Ami Jesus Christ. Ko lo ma fi wa se apere buburu. Ami Jesus, lo ma fi wa se apere buburu loruko Jesus. Olorun gbin awon kan fun apere buburu. Pa kan meji ni. Gege bi bibele oni awon buburu ni ojo ti won. Ben. La dai ni bi fun ojo ibi eja bet o kan dun mi fun awon baba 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 kan o dun mi o dun mi e kun igbagbo te sun last o ah igba ta awon eyan kan ri o ba won ninu je fa ni dun mi God o dun mi o dun mi pupo o dun mi pupo fun awon baba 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 ko ye mi I'm sorry to say mi o reyan ti mo le lo ba ninu won mo ti o le feyinti ti o le feyinti yato sa won baba yen yato pa won baba to ti ku won yen ah to ba ye pe mo so nkan kan fa won eyan lori oke mo to ba ye pe baba oye lami wa laye tabi baba o ba dare wa laye to ba je pe bensin daosa to ba je pe awon eyan si wa laye ah ohun to sele lori lede lowo lowo ko ni sele mo mo pe yes olorun fun won tan awa na ta n soro olorun fun wa tan be ta po a gbera wa ro mo owo la gbero ohun aye la gbero so e je ka pa yen ti ba mi o ju e lara anybody o ohun lo mo bi to ti rowe o ku ohun o ku olorun o se to kan mi nipa e ko le pe mi lola lai lai se nkan ti mo fe lowo e ko de le ni kan wa nawo kan sinu ijo mari bi won fe fun ni 200 million mari bi ka ti dadi de ni bi kan tori mi le gba ru e mo wo kiri ni e o fe gbe bi port port jeep ah port jeep mo ni jeep jeep wa nu le mi kini jeep oruko wo lo to yato si jeep oruko wo la to ti le fi pe jeep jeep ni jeep nje no tun le pe ni soft sport utility vehicle sir ko si soft ko si support ni o ni support so I say ski sir gbogbo nkan ti mo to o wa ni akoko ya to se kini atun lo a lo sugbon ipinle ti jesu fi le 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 yi ti baba aladura nto keda ma se ro pe o ye kuro nibe o duro le christi apata ipinle mi to ba wa sibe Elia oga yo ma fe danu bi elubonu tori olorun o ni gba ki okoko bori ijo ohun o ni okokun ko le bori imole imole okunkun ko le bori osupa irawo meje n fori balẹ fun ogo ijo mi mo fun ogo oni teriba emi okunkun teriba patapata teriba awon si asasi teriba gbogbo igi lomi teriba fun afefe loko teriba loruko jesu teri gbogbo won yen fi won le eyi ta de be lo yin ni pe titi baba wa chief sunday igbowo because last time ta ri yin e fi awon adura kan ranse in fact 3 months ago ni june ta ba yin soro e awon policies kan jade eni ki igbowo sora pelu awon to wa legbe ipe olugbabode ti wa nitosi pe kan gba adura kan se bayi ijo kan te wa ka to bayin soro e gba call te pe e n fa awon kan ni message pe kan fi ranse si lojiji la de ri pe
olomo e ka gba le jo oran si fani card lo ma lo visit e nigba ti o ni little problem kan o de so un pe ma beru tori bo bu sekun pe ah pe olorun owo olorun le mi un wa pe bo n de se n wo bo olorun so un pe baba wa fani card be ni olorun ni yin be ni yoruba ni sugbe wo bo se ri nsin igbo hasiku tonu akọrin fani card ni pada sabu jo te kon je rice ni kano ni bi wedding omo president from inu rice ensin o tun land sunaso rock isi o ti je rice ni le George Akume, former Benue State Governor. O di je rice ati wine le o juzo kalu to jo rewa. O kon je un ka kiri nsin ninu APC. Sir. Now o tun muti na so rock no. So but sir. Ki le fe ri so baba igbowo isi enje meta lo ni won ni problem there won ni bawo. Eh, ko se nkan to be se.